Yo, are we here? I'm allowed to barricade money. Are we? I can't say, Baba, our chief Sunday at the Yemen. And your Olori will let two more away. Are we in Umpele? Are we Yagba? Moti, along Funny, yet along Funny, or gone. It's better than Connie. I'm going to go to the house. Ti baba ba binu somo ti baba ba gbo riyan yo jondo mo ti baba binu somo to ba gbo riyan yo jondo mo wallahi e ri bi gugu den tin ba ti gan gan le aye to ba gbo riyan awiye yo ri pe le aye ta wa yi le asani to mu kekere bayi ni ke se gata yo di mo ti yo pe gata ke somo tin ko ngo ani en funi kakari ko re se mo wa do mi sugbon mo to ni fe mi toka toka mo so fere orin re ko mo fere orin mo bi ba pe pe mo ti fere baba mu di lati ke bi omo ogbon odun mo ti fere baba yen ati gba ti mo tin gbo orin omo ni mo ti fe na re mo ri pe orin Jerryson production ani for judi o sha fo jeje ko o mi ni fo judi oro bi be lo ma ke Sunday igbo igbo o sa ti lu pejo o sha be ru ti lu pejo si akode eyan ta ye npejo akode eyan ta ye npejo ba awiye de lori omo badan ni lo lu yo le gogo le mo polu gogo mele kapala polu pe mo wa fori mi atemi lori ti o niye ebi pa ye wa un se ma won bi mi ti pe imura ode oni o ma tun ya to bi lode mo wa se si awiye mo wa se si ye pe agbada nla pe ye lo ba lo ba e mu gere ke lo ye lo ye lo ye ile ni nla o ma de e mo landa ni re e ma ba wa ka lo akode eyan ta ye npejo igbo sa omi gbogbo tete ba n je madana ogun o koje ni eyan ki ti o sabi eni peri ti o ma wa mi kan akikeju nle okunrin ogun okunrin wa wa wowo enikan ti o niye o n be lajo o tun be nile apado osa to n ba fefe sise òun nìkan bára ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀ tilẹ̀ ní sunday òòsà tí o kí mú jẹ olo ti gbọ́ la máa dé ẹ mọ mo fẹ́ bọ́ sí kó fẹ́ ìrẹ jẹ ìdá olójú méjì mo ṣe dé mú torí kò mú kan ọkọjọ òun àti bọ́mọ ṣeré má dára ẹ láṣà ẹrù ni. ó ti yá ẹni fojú di ọ̀ṣà fojú di ikú obìnrin fojú di ọ̀rọ̀ gbígbẹ́ ilé máa. Sunday igbo igbo o sa ti lu npejo o se be iru ti lu npejo si akode eyan ta ye npejo akode eyan ta ye npejo ba omo adeyemo omo adeyemo aladisa to da ye.